birthday o Adékúnbí Jésù jù wọ́n lọ Rebecca o ọmọ Ògúntóyìnbó máa dá kọjọkọjọ òní lọ́jọ́ ìbí rẹ̀ ọlọ́dún ló máa mọdún ẹ̀lọ́dún ẹni bẹ̀ láyé nídúpẹ́ jásí lọ́wọ́ adáníwáyé ọmọ Ògúntóyìnbó o ọmọ akísàsára gbárí ìmọ̀lẹ̀ sọ́sà onílàdó ọmọ asùnkónùlà ọmọ ológun ọmọ ẹlẹ́ja ọmọ ológun asán rẹ́rẹ́rẹ́ ọmọ kámúwọ̀rodò kálá fi sọmọ ẹja lóore arúgbó kíjàdé ọmọ àfigọ̀ǹgọ̀ fàjà máa bẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan happy birthday to you o. ṣé bábẹ́ òkúta nílé bàbá tó bí ọlọ́mọ nílé aláké ọ̀fẹ́ gbáland ọba kẹ́ẹ̀pẹ́ o ọmọ yín náà ló ń sọjọ́ bí lónìí ẹ̀gbá mo òde o mo sọ̀rọ̀ kí n tó ṣe ogún gbogbo ọmọ Olúmọ tí bá ń gbọ́ mi ẹ̀yà mọ̀ ṣàfihàn kẹ́ ẹ̀ mọ̀ sanwó bàbá yín ni ó dẹ́lẹ̀ kí ní pa mo ní kẹ́ ẹ̀ pawó orò yín hàn mí ẹni gúnyán lẹ́bẹ́ mo gúnyán lẹ́bẹ́ ẹdún ní roka kan mìnìjọ oroka kan mìnìjọ kàkà kẹ́ ẹ̀ pawó orò yín hàn mí pẹlẹbẹ ìkìlẹ̀ gbélé lọ́wọ́ ó dẹ́lẹ̀ kéèké wẹ́wẹ́ mo ní ká ìpawó orò yín hàn mí ẹtún ní gúnyán lẹ́bẹ́ mo gúnyán lẹ́bẹ́ tán ẹni roka kan mìnìjọ mo roka kan mìnìjọ kàkà ká ìpawó orò yín hàn mí ṣebí pẹlẹbẹ igi náà lẹ́tún gbélé lọ́wọ́ ó tún dẹ́lẹ̀ kẹta wẹ́wẹ́ mo pé ká ìpawó orò yín hàn mí ẹni kí n tún gúnyán lẹ́bẹ́ kí n tún roka kan mìnìjọ mo gúnyán lẹ́bẹ́ tán mo roka kan mìnìjọ pẹlẹbẹ igi náà lẹ́gbélé lọ́wọ́ ẹgbàá ọmọ oró lọ́tà ọmọ asẹ́tìmù mi kíkan àṣẹ wọ́mù lọ́rọ̀ kẹ́ lálẹ́dẹ̀ ẹgbà ìlú Sódẹ́kẹ́ Adékúnbí o ọmọ oró pagi oró pọ̀gbẹ̀ ọmọ Lísàbí agbóǹdù àkàlà ọmọ Aláké ọmọ Olúdójọbí ọmọ asẹ́tìmù mi kíkan ẹgbà wọ́mù lọ́rọ̀ kẹ́ ọba márùn níbẹ̀ lálẹ́dẹ̀ ẹgbà Olúbàrà Àbúrà Ọ̀ṣìnlẹ̀ Olówù Aláké Ẹ̀gbá ọba náà ní gbogbo wọn ṣe ọmọ yìí ló sọjọ́ bí lónìí o ọmọ yìí Adékúnbí ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé happy birthday to you o.